nígbà mo kàn sára sí ọ. Praise the Lord. Mo kí wa pé a káàárọ̀. Bó bá jẹ́ ọ̀sán láwà, a káàsán. Bó bá jẹ́ alẹ́ láwà ní gbogbo tá a bá wà. Mo kí wa káalẹ́. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ kẹwàá yìí, Good Friday. I want you to say, God, I thank you for what you have been doing in our lives. Ẹ jẹ́ a sọ pé o ṣé Ọlọ́run. God bless you, ma. Titilade Mayowa, you are welcome, ma. Queen Oluwakemi Jolade, you are welcome, mommy. God bless you, ma. Okunloye Victoria, you are welcome, ma. God bless you. Amen. Bí ẹ ṣe ń wọlé yẹn máa bá mi share rẹ̀ gbogbo ènìyàn. I want you to greet someone that is online with you. Ẹ kí ẹni yẹn káàárọ̀. Kí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ káàárọ̀. Ẹ̀yin tẹ́ wà online, ẹ bá mi kí ẹni tẹ́ jọ wà online pé good morning sir, good morning ma. God bless you, ma. Mama Adedeke. Ẹ jẹ́ àjọ yín lógo. Hey, God bless you, sir. Ìránṣẹ́ Ọlọ́run alààyè. Owó ṣe é ní Dámiláre. Ẹ bá mi kí gbogbo àwọn tẹ́ jọ wà online láàárọ̀ yìí pé good morning everybody and happy Good Friday. Bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, gbogbo wa máa ṣe ọ̀pọ̀lọpọ̀ Good Friday ní ayọ̀ àtàlàáfíà lórúkọ Jésù. Let us greet ourselves online. Èmi ti kí gbogbo ènìyàn, ìwọ náà bá mi kí ẹni tẹ́ jọ wà online sàmà. Say hello to everybody online. Àti ìlóye ọ́, ọpẹ́ ọ́, àti ìlóye ọ́. Irun orí mi jẹ́ kíkí ahọ́n kó máa tó. Bí irun orí wa bá jẹ́ kìkì ahọ́n kò tó láti san oore tọ́lọ́run ti ṣe. Láàárín oṣù mẹ́ta àti ọjọ́ mẹ́wàá tá a ti lò nínú ọdún yìí báyìí, oríṣiríṣi ti ṣẹlẹ̀. But God has been so faithful to us. Ọlọ́run yẹn mà ní ọjà nípa àtìpín nínú rẹ̀. Àìlóòkà àwọn tó ti jáde láyé, àìlóòkà àwọn tó ti dòkú. Ọlọ́run tí ò jẹ́ kó kan èmi àti ẹ̀yin. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ní gbogbo ibi tí a bá jọ wà. Say, God, I bless you. I worship you. God bless you, sir. God bless you, ma. Bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn máa bá mi share dáadáa, sir. Make sure you have your fruit with you. Tó o bá ti ní fruit rẹ lọ́dọ̀ rẹ, just let me know that you have your fruit with you. Ṣùgbọ́n níbi gbogbo tẹ́ ẹ bá wà mà sà, ẹ jẹ́ a yìn Ọlọ́run lógo. The Lord who have given us another privilege to see the Good Friday of 2020. Ọlọ́run tó kú láti ra ẹ̀mí àti ẹ̀yẹ padà. God has been so faithful to us. Tó mi ọwọ́ iná, tó fagi Kẹ́dárì ya. Nítẹ̀ṣe. Olúwa, mo yìn ọ́ lógo. Ẹnu àdórúkọ rẹ̀ ga.
I want us to bless God. Say, God, you are worthy of my praise. You are worthy of my praise, oh Lord. Let's say, Jehovah, thank you for your death over my life and for your resurrection. Bí Jésù ò bá wá sáyé bí ò bá kú sà, ibo èmi àti ẹ ó dájú kó ṣeé ṣe ká tẹ̀ má sí láyé yìí. But because of the death and resurrection of Jesus Christ, that is what gives us the grace, the benefit of calling his name today. God bless you, Daddy. God bless you, sir. God bless you, Pastor Thomas Bam. You are welcome, sir. Mr. Ponda Pon, you are welcome, sir. God bless you. Let us say, God, I thank you. Ọlọ́run tó bà iṣẹ́ ọ̀tá jẹ́ lórí rẹ sà. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ bóyá ẹ máa dúpẹ́ yẹn pé Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ pé ó bà iṣẹ́ ọ̀tá jẹ́ lórí mi. Ẹ jẹ́ àjọ máa gbóhùn ọpẹ́ yẹn sókè. Oh Lord, I thank you. I bless you, Lord, that you destroy the works of the darkness over my life through your death and resurrection. Ẹ júbà rẹ̀ sà, ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ jẹ́ àjọ gbé ga gbogbo ènìyàn. Ẹ sọ pé o ṣé Olúwa o ṣé. Oh, God bless you, my lovely sister. Ọlárewájú Onífádé, you are welcome, ma. God bless you, ma. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sà. God bless you, Raji Malik, you are welcome. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ sọ pé o ṣé Ọlọ́run. Ẹ jẹ́ àjọ gbé ga. Ọlọ́run tó dúró ti èmi àti ẹ̀yin. Ọlọ́run tí ó gbà kí ogun èṣù ó borí. Okay, God bless you, mama. You have your fruit with you. God bless you, ma. Ẹ jẹ́ àjọ gbé ga sà. Mommy said sweet things to the name of the Lord. Ẹ̀yin lógo. You are worthy to be praised. You are thou alone are worthy to be praised. Ẹ sọ pé o ṣé Ọlọ́run. Ẹ jẹ́ akọrin ọpẹ́ náà wájú rẹ̀. Ẹ jẹ́ akọrin ọpẹ́ sí sà. Ẹ jẹ́ akọrin ọpẹ́ sí. Ẹ sọ pé o ṣé Ọlọ́run. Fún ìyà ìnípẹ̀kun tó mú wá fún mi. Bẹ́ẹ̀ ni. Yes, it is the Lord that have brought God given unto us. It is Jesus Christ through his death and resurrection that has given us a hope of eternal life. Ọlọ́run tó pa ẹ̀gàn tèmi àti ẹ̀yin rẹ̀. Sọ pé o ṣé Ọlọ́run. Sọ pé o ṣé Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ sà. Ìwọ ló pa ẹ̀gàn tèmi rẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ bàbá. Mo yàn ọ́. Bẹ́ẹ̀ni, ẹ ṣé Ọlọ́run sà. Ẹ ṣé Ọlọ́run. Ẹ ṣé Olúwa. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ni, Ọlọ́run tó pa ẹ̀gàn rẹ rẹ́. Àṣẹ náà rèé, mi ò mẹ́ni lọ̀rọ̀ yìí. Bó o bá gbàgbọ́ tó ṣàmì gbogbo ẹ̀gàn láyé rẹ lónìí nípa ikú àti àjíǹde Jésù lórúkọ Jésù Ọlọ́run máa sọ ẹ̀gàn rẹ dògo. God bless you, ma. Roslyn Rosa, you are welcome. Nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn mo fi gbàdúrà sẹ́. Every of your reproach, I am using the power in the name of Jesus Christ to pray. Because of the death and the resurrection of Jesus Christ, every of your reproach. Oh, God bless you, sir. Kojo, you are welcome, Daddy. I'm doing fine. God bless you, sir. Happy Good Friday to you, sir. I pray for everyone shouting the best amen this morning. Because of the death and resurrection of Christ, I pray for you. Every of your reproach today, they shall turn to glory for you in the mighty name of Jesus Christ. God bless you, sir. Adebolu Agumbe Ade, you are welcome, Daddy. Eja join your logo. Because of the death and resurrection of Jesus Christ. Anu lariga. Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ sọ pé o ṣé Ọlọ́run. Ẹ sọ pé o ṣé Olódùmarè. Let us bless God. Say, God, I thank you. Ọlọ́run tí ò fi wá sílẹ̀. Ẹ nígbàgbọ́ ní o láàárọ̀ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Bẹ́ẹ̀ni, ayé ti rò pé ó ti tọ́ fún wa sà.
tó bá jẹ́ ìmọ̀ ọ̀tá kò yẹ kẹ́mi àti ẹ̀yin ó wà láyé lónìí. Bẹ́ẹ̀ni, but let us bless God, the Lord who have brought unto us the gift of salvation. Oh my God, the Lord who used his blood to redeem us today, 2,000 years plus ago, on the cross of Calvary. He said, Abba Father, look at that word. Jesus sọ pé, God, ìbá jẹ́ kí aago yóò ré kọjá lórí mi. Ní ìgbà tí ìyà dójú ẹ̀, he now said, oh, let thy will be done. Ìfẹ́ tirẹ̀ ní ká ṣe bí wọ́n ti ṣe ní ọ̀run. Lẹ́sẹ̀kẹsẹ̀, Ọlọ́run gan, ó mú ojú rẹ̀ kúrò nítorí ojú Olúwa kì í rí ẹ̀ṣẹ̀. Jésù ní pé ìfẹ́ tiẹ̀ ní ká ṣe. Let us bless God. Let us bless the name of Jesus Christ. Say, Jesus, thank you for your redemption blood. Ẹ̀jẹ̀ rẹ̀ tó ṣe iyebíye. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run tó gba èmi àti ẹ̀yin lọ́wọ́ alákòókò ẹ̀dìyẹ. Ọlọ́run tó jẹ́ kó máa ra àgbò kiri báyìí. Bẹ́ẹ̀ ni, ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. The Lord that did not allow you, the Lord that redeemed you cows from buying goats. Babaláwo tí ìwọ ò lè jẹ màálù, ìwọ ò lè jẹ kíni, ó lè jàgbò. Babaláwo á dẹ̀ gbàgbọ́ lọ́wọ́ ẹ̀rọ wa ní wọ́n fẹ́ fi ṣe kíni, wọ́n fẹ́ fi ṣe ìrúbọ fún ọ. Ọlọ́run tó gba èmi àti ẹ̀yin lọ́wọ́ wọn, ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run tó gba ẹ lọ́wọ́ aláǹfà tó ń gba adìyẹ lọ́wọ́ ènìyàn. Ọlọ́run tó gba ẹ lọ́wọ́ wòlíì tóun náà tún máa ṣe kíni, á ní pẹ́pẹ́yẹ lọ̀rọ̀ rẹ gbà. Let us bless God. Say, God, I thank you. Ben, oh, God bless you, mommy. Olúwatóyìn, Ọ̀yátómi, you are welcome, ma. Let us bless us. Ọ̀pọ̀ Olúwa ṣe, ó gbà mí lọ́wọ́ ẹlẹ́kùnkọ́ adìyẹ. Ó gbà mí lọ́wọ́ wòlíì tó ń gba pẹ́pẹ́yẹ lọ́wọ́ ènìyàn. God bless you, Mr. Pizza Gold. You are welcome, sir. Let us bless God. Say, God, I thank you. The Lord that redeemed us from Amadioha, from the herbalist, from our fast, from prophet, fake prophet, that we say, okay, bring cow, because we are going to use the blood of that cow to redeem you. The blood of Jesus have done every redemption for us. Let us bless God. Say, God, I thank you. Daniela Wendy from France, you are welcome. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Èmi ò mẹ́ni tó lọ̀rọ̀ yẹn láàárọ̀ yìí. Gbogbo agbára dánidúró sí ìkóríta òfo. Agbára tí ń dáyàn dúró sí ìkóríta àṣetì nípa ikú àti àjíǹde Jésù. Every power of stagnation to the point of emptiness, because you are hearing me this morning. Lórúkọ Jésù Kristi ni mo pa láṣẹ, agbára yẹn láyé yẹn ó yá kó lànà dànù. Mo fẹ́ kó máa dúpẹ́ sọ pé Jésù ó ṣe. Sọ pé Jésù Kristi ó máa ṣe o. Say, Jesus Christ, thank you. Mo fẹ́ ká máa dúpẹ́ yẹn, máa dúpẹ́ yẹn, máa dúpẹ́ yẹn. Ní gbogbo ibi tí ẹ bá wà ẹ máa dúpẹ́ yẹn sà. Ẹ sọ pé Jésù ó ṣe, Jésù ó ṣe. Jesus, thank you. Jesus, thank you for your redemption blood, for the grace you brought to me. Oh Lord, I bless you. I say thank you, Lord. I say thank you. Thou art worthy. Thou art worthy. Thou worthy. Olórí ẹni pé bí òun bá yíra nílẹ̀ kò tó láti ṣe kíni, kò tó fún yìn rẹ. Ó ní kò tó. Àìkú àìsá àìdìbàjẹ́ mo wá ṣe bàrẹ́. Yé àìkú àìsá àìdìbàjẹ́ mo wá ṣe bàrẹ́. God bless you. Alaja Akim, you are welcome. Ọpẹ́yẹmí Daddy, you are welcome, sir. Ẹ ṣé Ọlọ́run. Àìkú àìsá àìdìbàjẹ́ mo wá ṣe bàrẹ́. Àìkú àìsá àìdìbàjẹ́. Ọlọ́run tí kì í kú, Ọlọ́run tí kì í dìbàjẹ́, Ọlọ́run tí kì í ṣá. Bẹ́ẹ̀ ni, èmi ò mẹ́ni lọ̀rọ̀ yìí. Gbogbo ibi tí a ti ń dá ọ lẹ́bi pẹ̀lú agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù lónìí, lórúkọ Jésù ó yá ká dá ọ láre níbẹ̀. God bless you, ma. Títíladé Máyọ̀wá Ahmed, you are welcome, ma. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ sọ pé o ṣé Ọlọ́run. God bless you. Mr. Yomi, God bless you, sir, from Italy. You are welcome. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ sọ pé o ṣé Ọlọ́run. O ṣé Olúwa, mo yìn ọ́, mo dúpẹ́. Jésù ẹ ṣé, Jésù ẹ ṣé, èmi ẹlẹ́ṣẹ̀. Bẹ́ẹ̀ ni, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàgbà. Ọlọ́run tó
Ọlọ́run bá gbà torí pé ayé ò gbà. Olúwa ó fọ̀run ṣe bùgbé. Ayé ò gbà mọ́ ó fàyè ṣàpótí tìṣẹ́ Ọlọ́run tó tóbi. Ọlọ́run bá gbà. God bless you, sir. Ogun Mákiyẹmí Kúnlé, you are welcome, sir. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀, máa sọ rírì oore rẹ̀, máa sọ bó ti dára tó nínú ayé rẹ̀, máa sọ pé o ṣé, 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 máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀, sọ pé o ṣé, máa sọ pé o ṣé, máa sọ pé o ṣé, máa sọ pé o ṣé, dúpẹ́ lọ́wọ́ rẹ̀, dúpẹ́ lọ́wọ́ rẹ̀, dúpẹ́ lọ́wọ́ rẹ̀, máa sọ pé o ṣé, máa sọ pé o ṣé, Olúwo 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 ṣé. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ ṣáà máa sọ pé Olúwo ṣé, ẹ máa sọ pé Olúwo ṣé, Olúwo ṣé. Thank you, Lord. Thank you, Lord. I bless you, Lord. I bless you, Lord, for your grace over my life, for your grace, for your death and resurrection. I bless you, Lord. Jesus, thou art worthy to be praised. Thou art worthy to be praised. Olúwo ṣé, Olúwo ṣé, Olúwo ṣé, Olúwo ṣé. Mo yìn ọ́ lógo, Olúwa gba ọpẹ́. Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé. Jésù náà Olúwa wa. Àmín. Ẹ jẹ́ àjọ kọrin yẹn. Bí a bá mọ̀ dáadáa ẹjọ́ ẹ jẹ́ akọ, bí ò bá mọ̀ jọ dákẹ́ má borin jẹ fún wa o. Ó ní ikú oró tí ń bá kú, ìyà ẹ̀ṣẹ̀ tí ń bá jẹ o, gbogbo rẹ̀ ló ti kó lọ. Jésù Olúwa ẹ má ṣe o, torí mi lẹ ṣe jìyà. God bless you, sir. Fẹlájú Tèmítáyọ̀, mo ní ikú oró tí ń bá àwọn ọmọ ọlọ́run ò mọ́ nìyẹn dáadáa. Ọ̀gá akọrin tó yẹ kó wá kọrin gan òsì tòsí rẹ̀ ló ti kó lọ. Jésù Olúwa ẹ má ṣe o, torí mi lẹ ṣe jìyà. Ẹ gbọ́ ìgbà ní irú àyájọ́ ní àwọn áńgẹ́lì yẹn kọrin pé ìjà dópin ogun olùgbàlà jagun. Orin ayọ̀, orin ayọ̀ la ó máa kọ. Hallelujah. Ó ní ọjọ́ mẹ́ta náà ti kọjá. Kí ló ṣe? Ó jíǹde kúrò nínú òkú. Ayé o, ayé o, iyọ̀ ayọ̀, hallelujah, hallelujah. Ó yá, ìjà dópin o, ìjà dópin. Oh my God, ogun, olùgbàlà yaka paliba rubi kisinda ya faliada jagun molu o. Orin ayọ̀, orin ayọ̀ la ó máa kọ. Síwájú eka pali marubia ó ní ìràpadà ìtàn ìyanu ìyìn ayọ̀ fún gbogbo wa. Jésù ti rà dáríjì fún wa, ó san gbé
gbèsè náà lórígi àẹlẹ́ṣẹ̀ gbà yín náà gọ̀ sọ ìyìn tó dáná ó ti dáná gbẹ́kẹ̀ rẹ̀ lé olùràpadà tó mú ìgbàlà fún ọ wá. ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Iṣẹ́ ńlá ni Jésù rẹ̀ ṣe o. Ó yẹ kó o dẹ̀ máa rọkọrin ọpẹ́ o. Ó yẹ kó o máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Tó o bá ní ìwọ tó o ní ìrètí ọjọ́ ìkẹyìn, Ọlọ́run tó kú ikú kó o má bàa hú, Ọlọ́run tó rà ọ́ padà ló kù ẹrú ẹ̀ṣẹ̀ Ọlọ́run tó gba ẹ̀mí àti ẹ̀là, Ọlọ́run tó kú ká má bàa kú, oh my God, Ọlọ́run tó jìyà ká má bàa jìyà, Ọlọ́run tí a nà, Ọlọ́run tí a pa lára, ó ní ikú oró rẹ̀ dà, ìsàkú ìṣẹ́gun rẹ̀ ránkọ́. Let us bless God. Say Jehovah thank you, Lord God thank you. Jésù ẹ ṣé, Ọlọ́run tí ò fi mí sílẹ̀. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wò. Bàbá ẹ mú adé ọba rẹ wá, ṣe lọ́ba. Ayé gbé Jésù ga, áńgẹ́lì. Mọ́mí ò sọ̀rọ̀. Ẹ wólẹ̀ fún o. Ẹ mú adé ọba rẹ wá, Jésù ṣe lọ́ba. Àwọn ẹ̀rù Ọlọ́run bà mí. Oh my God. Ẹ̀rù Ọlọ́run bà mí o. Torí pé ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀ kò sẹ́dá tó lè. Mo ní ẹ̀rù Ọlọ́run bà mí. Ọlọ́run Babalọ́lá o. Ẹ̀rù Ọlọ́run bà mí o. Ohun kò sẹ́dá tó lè dájú. Mímọ́ l'Olúwa, mímọ́ Elédùmarè, mímọ́ àtòbàjáyé, mímọ́ Ọlọ́run tí kò lè yí padà. Torí àgbààgbà mẹ́rìnlélógún lórígun mẹ́rẹ̀ẹ̀rin ayé àtòkè àtilẹ̀ mímọ́ ṣé ni wọ́n kẹ́ tata ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ sọ pé o ṣé Ọlọ́run, ẹ sọ pé o ṣé. Ikú tó kú lórí mi mo ṣe ń dúpẹ́, ìyà tó jẹ nítorí mi mo ṣe ń dúpẹ́ o. Ọlọ́run tó jìyà kí a má bàa jẹ̀yàsà, ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ sọ pé o ṣé Olódùmarè. Thank you Lord, I bless you Lord. O ṣé Ọlọ́run, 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 o ṣé Ọlọ́run. Thank you Lord, we bless you Lord, we say thank you Lord. Ẹ ṣé Ọlọ́run, o ṣé Ọlọ́run, o ṣé Ọlọ́run, o ṣé Ọlọ́run. Dúpẹ́ dáadáa, gbóhùn ọpẹ́ rẹ sókè, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Say thank you Lord, I bless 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 you Lord. Thank you Lord for your mercy. Thank you Lord for your death over our lives. We say thank you. We say thank you. We say thank you Lord. We say thank you. Jésù náà Olúwa wa. Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ fi orin ọpẹ́ ìkan lẹ́ẹ̀kan sí. Orin ọpẹ́ tá a fẹ́ fi yìn. Mo fẹ́ jẹ́ kí gbogbo wa ṣe kíni. Mo fẹ́ jẹ́ ká kọrin ọpẹ́ yẹn dáadáa gbogbo ènìyàn. Kí lórin ọpẹ́ tá a fẹ́ jọ kọ? Ó ní ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ ń kéde o. Oh my God. Kí ni ó wá ṣe mí tí mi ò nílé máa júbà rẹ? Òyà ọlá ọ̀run ohun ayé kún fún
yẹ kó o kọ́ dáadáa o. Nítorí pé ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ ń kéde ògo rẹ. Kí ni ó wàá ṣe mí dádì tí n ò ní lè máa júbà rẹ. Ó ní kò gbowó kò gbòbí dádì kò gbà nǹkan kan lọ́wọ́ mi torí pé kò tó. Nítorí pé ẹni àjọ kí ló ṣe wọ́n ti kú wọ́n ti lọ. Ẹni àjọ ṣòní oh my God ó lè dọ̀la ká má rí mọ́. Mo mẹ́ni tó làrọ̀ yẹn láàárọ̀ yìí ẹ gbọ́ mi sà, nítorí o ti wà lábẹ́ àgbélébù Jésù. Agbára tó fẹ́ wéṣì àkókò rẹ níwájú Ọlọ́run, agbára tó ní pé ò ní yin Ọlọ́run lọ́dún yìí, agbára tó lóòní ní testimony lọ́dún yìí. Bó o bá ṣàmì tó gbàgbá tó ṣàmì dáadáa lórúkọ Jésù, agbára yẹn ó yá kó lanà sọnù. Mo ní agbára yẹn lórúkọ Jésù ó yá kó gbé náà sọnù. Mo fẹ́ kó jẹ́ àjọ gbàdúrà. Olúwa láàárọ̀ ìdárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ṣé kí ni sà? Oh my God, dárí kí ni jì mí? Bíbélì ní gbogbo ènìyàn ló ṣàtìṣe tí wọ́n ṣe kí ni tí a dẹ̀ ti kùnà ògo Ọlọ́run. For all have sinned and come short of the glory of God. I want you to pray, Lord, because of your death and resurrection, Lord, have mercy upon me this morning. Ọ̀rọ̀ márùn-ún pé mo fẹ́ bá wa sọ láàárọ̀ yìí, ṣùgbọ́n kó o tó gbọ́rọ̀ yìí ẹ sọ fún Ọlọ́run, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí láàárọ̀ yìí ní gbogbo ọ̀nà tí mo gbà ṣẹ̀yìn tí ó máa jẹ́ kí ikú àti àjíǹde yín kó já sásán lórí mi. In any way I have come short of your glory that will make your death and resurrection to be in vain over my life. Lord, have mercy upon me. Oh Lord, forgive me all my transgressions. Forgive me all my sins, Lord. I have come before your throne. I have come before your cross, Lord. Ní gbogbo ọ̀nà tí mo ṣẹ̀ sí ọ, tí mo ti jẹ́ aláìṣòótọ́ sí ọ, Lord, this morning, have mercy upon me. Have mercy upon me. I have come to your grace. I have come to your throne of grace, Lord. Lord, have mercy upon me. Olúwa ṣàánú fún mi. Olúwa dáríjì mí. Olúwa dáríjì mí. Olúwa dáríjì mí. Ó yẹ sọ́dọ̀ àdúrà bẹ́ẹ̀. Oh my Lord. Olúwa dáríjì mí. Ọlọ́run dáríjì mí, ṣàánú fún mi. And anyway, I've come short of your glory, Lord. Dáríjì mí. Dáríjì mí, Ọlọ́run ṣàánú fún mi. Ẹ ṣàánú fún mi, Olúwa. Jésù dáríjì mí. Ẹ ṣàmì kan Jésù náà. Olúwa wá. Mo ní Jésù Kristi, Olúwa wá. Bó o bá gbàgbọ́ tó ṣàmì, gbogbo agbára tó ní ká kú sípò ẹ̀ṣẹ̀, gbogbo agbára tó fẹ́ fìyà jẹ wá lọ́jọ́ ìkẹyìn, gbogbo agbára tó sọ pé fílẹ̀ Jésù máa kú fún lóòótọ́ ṣùgbọ́n kò ní jèrè Jésù, gbogbo agbára tó fẹ́ ní pé a máa fìjọba àrùn àpáàdì ṣèrè jẹ, bó o bá lè ṣàmì agbára náà nínú ayé wa ó yá kó gbiná sọnù. Mo ní agbára yẹn nínú ayé wa ó yá kó gbiná sọnù. Mo ní agbára yẹn nínú ayé wa lórúkọ Jésù ó yá kó gbiná sọnù. Ẹ jẹ́ á béèrè fún agbára ká tó gbọ́ ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ tí Olúwa fi rán mi sí wa rèé. Kí ni ọ̀rọ̀ náà? Ọ̀nà márùn-ún tó lè fi gbógun ti ogun tó ń jà ọ́. Ọ̀nà márùn-ún tó lè ṣe kí ni tó lè fi gbógun ti ogun tó ń jà ọ́. Èmi ò mọ ogun tó ń jà ayé rẹ nítorí òun gbọ́ mi láàárọ̀ ìní tó jẹ́ Good Friday. Àṣẹ Olódùmarè ni mo rán jáde. Bó o bá lè ṣàmì lórúkọ Jésù iná kò tí jáde lára rẹ̀. Ẹ jẹ́ á béèrè fún agbára Ọlọ́run. Olúwa dánú agbára rẹ sáyé mi. Olúwa ṣe kí ni sà? Kì í ṣe gbogbo èèyàn. Ẹ jẹ́ kí a sọ̀rọ̀ yẹn gan o. Ẹ pe orúkọ Jésù ní gbogbo ibi tí ẹ bá wà. Olúwa dánú agbára rẹ sáyé mi. Kí ogun má bàa borí mi. Ẹ
ẹ dáná agbára rẹ sáyé mi. Mo sọ, I told us 7 things Jesus died for yesterday. Ohun méje tí Jésù kú fún. Ẹ má gbàgbé agbára ṣe kí ni ó wà nínú rẹ̀. Bó o bá ní agbára Ọlọ́run, Bíbélì ní pé tí o bá sí agbára Ọlọ́run, òfo ni ènìyàn. Kí ayé rẹ má bàa wà lófo, I want you to pray, Lord, endow me with your power. Because that is the reason why you died, so that we might have your power. Ẹ dáná agbára rẹ sínú ayé mi. Dáná agbára rẹ sínú ayé mi. Bí ẹ ṣe ń wọlé bọ̀, ẹ máa bá mi share rẹ̀ 24 times. Ẹ máa bá mi share rẹ̀ sà. Olúwa dáná agbára rẹ sáyé mi. Kí ogun ayé má bàa borí mi. Olúwa dáná agbára sáyé mi. Dáná agbára sínú ayé mi. Dáná agbára rẹ sínú ayé mi. Ó yẹ gbóhùn sókè. Endow me with your power, Lord. Endow me with your power. Agbára ni mo béèrè fún. Olúwa rú ayé mi lágbára. Agbára tó gùn kì í borí. Oh my God. Ẹ ṣe àmì o. Jésù náà Olúwa wá. Ó ṣe mí lànà àbèrè agbára. Bí n bá ti sọ̀rọ̀ kó o sọ lóhùn Olúwa kúnnú ayé mi pẹ̀lú agbára. Oh my God. Kò ṣe let me tell you, kì í ṣe gbogbo èèyàn ló máa ń rágbára gbà, àwọn díẹ̀ ni. Oh my God. Ẹ jẹ́ a béèrè fún agbára yìí. Ní ìgbà tí Jésù wà láyé, bẹ́ẹ̀ ni àwọn apostoli ò gba agbára, because they did not know the relevance of the power when Jesus was with them. But when Jesus left, they now know that if we are going to face any battle of life, we need the power of God. We need the power that speaks, that tó borí gbogbo kíni, tó borí gbogbo ogun èṣù láyé. If your life lacks the power of God, you cannot do the will of God. If your life lacks the power of God, let me tell you, the devil will trample upon such a life. Àmọ́ ní kò béèrè, Olúwa yọ̀ǹda nítorí ikú àti àjíǹde rẹ̀, ẹ yọ̀ǹda agbára rẹ̀ fún mi. Agbára tí ń ṣe ìfẹ́, agbára tó ṣe ìfẹ́ rẹ̀, agbára tí ogun èṣù ò lè borí. Bẹ́ẹ̀ ni ẹni tí agbára Ọlọ́run bá wà ní ayé lógun èṣù ò lè borí rẹ̀. Òun ní ìfẹ́ ní àrékérekè Sátánì ò ní kéyìn kò ní borí rẹ̀. But when you don't have the power of God, let me tell you, tó o bá ṣọ́ra, Sátánì á gbé ẹ̀tàn wá, á dẹ̀ tàn ẹ́. Mo fẹ́ kó o gbàdúrà, Olúwa kún ayé mi pẹ̀lú àwọn agbára rẹ̀. Kí ogun èṣù má bàa borí mi. Olúwa gbé agbára rẹ̀ wọ̀ mí. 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 Ó yẹ sọ́jà. Olúwa kí ogun ayé má bàa borí mi. I need your power, Lord. Let your power come into my life. Gbogbo ẹni tó ṣàmì, ó ṣe mí láàánú. Àwọn tó wà ní online, wọ́n tún fẹ́ múra jẹ̀yìn tẹ́ wà mí báyìí, ẹ̀yin wọn bá díẹ̀ tẹ́ wà mí báyìí, wọ́n fẹ́ múra jù yín lọ. Nítorí bí wọ́n ṣe ń táìpù ẹ̀ ni mo fi mọ̀ pé àwọn arábí múra agbára jù yín lọ. Mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè àti ẹ̀yin online members àti ẹ̀yin tẹ́ wà lórí bíbá nítorí ìjókòó mi, agbára tí ogun ayé ò lè borí. Bẹ́ẹ̀ bá gbàgbọ́ tẹ́ ṣàmì lórúkọ Jésù, Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún wa. Agbára tí àlá ibi ò lè ṣẹ mọ́ lára, agbára tí àlàkálà ò lè ṣẹ mọ́ lára, agbára tí ọ̀tá ò lè borí. Ẹni tó ṣàmì ìdá àtẹ̀yìn online member lórúkọ Jésù, ó yá ẹ gba agbára náà. Mo ní ẹ má máa ṣe àmì burúkú yìí, ẹ máa ṣe àmì àwọn àpọ́sítélì. Mo ní ó yá ẹ gba agbára náà. Mo ní kẹ́ ẹ gba agbára náà. Agbára tí ipá yóò lè ràn, agbára tí àṣàsí kì í ràn, agbára tí àfọ̀ṣẹ kì í ràn, agbára ẹgbẹ́jùlẹ̀. Àwọn Yorùbá ní àgbẹ̀tì lọ́mọdé ń gbégi eléèrà. Bẹ́ẹ̀ ni tí ọmọdé bá gbégi tó léèrà, àyà sọ́lẹ̀. Bí o bá ti lágbára, wọn á gbé ẹ jùlẹ̀. Agbára tí ọ̀tá máa fi ẹ́lẹ̀ lójijì, agbára àgbéjùlẹ̀. Ẹni ṣàmẹ́ lórúkọ Jésù àtiwọ́ àtayà àtọmọ rẹ, ó yẹ gbé agbára náà. Wọ́n pe agbára kan ní agbára àgbéwo ojú oorun. Èmi ò mẹ́ni tó ní ìdí ẹ̀. Agbára àgbéwo ojú oorun. Ọkùnrin kan ò ní agbára yẹn sà.
wọ́n gé ẹsẹ̀ rẹ̀ lójú àlá. Ìdí tí mo ṣe ní kó o béèrè agbára nìyẹn, ṣùgbọ́n o ò múra, àánú rẹ̀ dẹ̀ ṣe mí. Oúnjẹ ojú àlá tó ń jẹ yẹn ṣé o rò pé ó lọ lásán? Ibi tó ń mú ẹ lọ lọ ìbálòpọ̀ ojú oorun tó ní yẹn ṣé o rò pé ó lọ lásán? Èmi ò mẹni tó ní ìdí ẹ̀. I prophesy the power the enemy cannot overcome, the power that will be effective even in your dream. Agbára àgbéwò ojú oorun. Ọkùnrin yẹn sùn, wọ́n ti bọ́ lórí upstairs lójú àlá. Ní ìgbà tó máa jí, ó bára rẹ̀ nílẹ̀ lórí bẹ́ẹ̀dì. Guess what? Lẹ́sẹ̀kẹsẹ̀ ó dẹ̀ yarọ títí dòní kò lè rìn mọ́ nítorí kò ní agbára àgbéwò ojú oorun. Agbára tó o máa gbéwò ojú oorun rẹ tí ogun àlákàlà òfin ní ṣẹ mọ́ ọ lára. Ẹ̀yin online members ẹ ṣàmì o, ẹ̀yin tẹ́ ẹ wà lórí ìjókòó ẹ ṣàmì. Àṣẹ náà rèé lórúkọ Jésù, ó yẹ kẹ́ ẹ gba agbára Ọlọ́run náà. Mo ní lórúkọ Jésù kẹ́ ẹ gba agbára Ọlọ́run náà. Ẹ gbọ́ ni ọmọkùnrin kan ní sẹ́, ó ní wọ́n gé ẹsẹ̀ òun, ó ní bàbá orí òkè mo ti rí, ó ní ẹsẹ̀ òun tẹ́ ẹ rí tó gé yìí, ó ní kì í ṣe pé òun l'accident. Mo ní báwo ló ṣe ṣẹlẹ̀? Ó ní òun wà lójú ìran òun ni, ó ní wọ́n lè gbé ọ̀bẹ àdá wọ́n gé ẹsẹ̀ yẹn lójú àlá. Ní ìgbà tó máa jí sójú ayé wọ́n bá ẹsẹ̀ yẹn nílẹ̀ ńlẹ̀, ó ti kúrò lára ẹsẹ̀ yẹn. Àwọn alágbára wọ́n fi ayé rẹ̀ ṣe experiment. Agbára tí àjẹ́ ò lè borí, agbára tí òkùnkùn ayé ò lè borí, ẹni ṣàmì ìlà irú agbára Ọlọ́run bẹ́ẹ̀ lórúkọ Jésù ó yá gba agbára yẹn lónìí. Ó ní a máa tẹ ejò àti àkekèé mọ́lẹ̀. Sáà kì í ṣojú lásán, ẹni tó bá lágbára Ọlọ́run ni. Kí ni mi ò mọ bí tí àmì ti dún. Agbára tí ogun ilé yìí ò lè borí, agbára tí àwọn alágbára ilé yìí ò lè dojúkọ, ẹni ṣàmì lórúkọ Jésù ó yá gba agbára náà. Ọ̀rọ̀ àkọ́kọ́ rẹ̀, if you are the 5 ways to tackle the battle of your life. Ọ̀nà 5 tó ń ṣe kí ni tó o lè fi gbógun ti ìṣòro ayé rẹ tó o dẹ̀ máa fi borí ẹ̀. Number 1, you need the name. Kí ni mo pè é? Orúkọ Olúwa. According to Philippians chapter 2, ó ní ó ti fún wa ní orúkọ kan tó ṣe kí ni tó ju gbogbo orúkọ lọ. Kí ni orúkọ náà sà? Oh my God, kí ni orúkọ náà? Kí ni orúkọ náà sà? Tó o bá gbàgbọ́ ní orúkọ yẹn, ó yá pariwo Jésù Kristi. If you are online, I want you to call that name. Say Jésù Kristi. Ẹ dìde fún ìgbéníjà mi. Oh my God, oh gbàgbọ́ ló ṣe sọ̀rọ̀ yìí o. Sorry, mo sọ kankan ní on the 3rd or 4th of this program. Mo ní tó o bá máa bọ́, o ò gbọ́dọ̀ gba ìṣòro rẹ sí kámú. Bó o bá ẹni bá ti gba ìṣòro rẹ̀ sí kámú ni ò ní lè sọ̀rọ̀. Àwọn Yorùbá dẹ̀ sọ̀rọ̀, wọ́n ní ẹnu onípọ̀n láti ń gbọ́ pọ̀n. Bó o bá wá lọ sọ̀rọ̀, á jẹ́ pé o gba ìṣòro yẹn sí kámú, ìṣòro yẹn á dẹ̀ máa yọ̀. Mo fẹ́ kó o pariwo pé Jésù Kristi. Ẹ dìde fún ìgbéníjà mi. He has given us a name which is above every other name, that by the name of Jesus Christ every knee must bow. Kì í ṣe ní àìsàn gbọ́dọ̀ ṣe kí ni? Oh my God, àìsàn gbọ́dọ̀ ṣe kí ni? Àṣetì gbọ́dọ̀ ṣe kí ni? Ìdádúró gbọ́dọ̀ ṣe kí ni? Tó bá jẹ́ ẹ̀mí ìyàgàn kọ́, ó bá gàn tó bá jẹ́ ẹ̀mí ìfọ́jú kọ́. Èmi ò mẹ́ni tó ní ọ̀rọ̀ yẹn láàárọ̀ yìí. By the name that is above every other name, which is the name of Jesus Christ, every calamity in your life, every affliction in your life, gbogbo ìṣòro tó ń là kọjá yìí, nípa Jésù Kristi, nípa orúkọ yẹn ni mo pè, lórúkọ Jésù, ó yẹ kó wá sábẹ́ ìtẹríba. Mo ní nípa orúkọ Jésù Kristi, he said the name of the Lord is a strong tower. The righteous runneth inside, they were saved. I don't know who I'm talking to this morning. By the name of Jesus Christ, I don't know the affliction in your life. Is it diabetes? Is it hypertension? Even it be coronavirus. I don't know that name. I don't know that sickness. Is she àṣetì ni? Ṣé ẹ̀mí ìgbèsè ni? Ṣé ẹ̀mí mú kọjá bọ́ ni? Ṣé ọ̀fọ̀ àgàn ni? Ẹni tó ṣàmì nípa gbáà tí ń bẹ nínú orúkọ yẹn, Jésù Kristi, bó o bá ṣàmì, ó yẹ kó wá sábẹ́ ìtẹríba. Tó o bá máa borí ogun, you need to make use of that name. Láàárọ̀ bí orúkọ rẹ̀. Mi ò tẹ̀ ní sọ pé àárọ̀ nìkan. Ní gbogbo wákàtí, you must make use of the name of the Lord. Jésù Kristi, jà fún mi.
Jésù Kristi ṣe kí ni? jà fún mi. Ok, tó o bá gbàgbọ́ sọ ju ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé Jésù Kristi jà fún mi. According to, you are going to see it. O lè tún wo tó o bá délé ká. Tẹ́ ẹ bá ń kọ́lẹ̀, bóyá after this program you can read it. Proverbs chapter number 18 verse 10. Proverbs 18:10. James chapter 2 verse 19. Number 2. Agbára ọ̀rọ̀ Ọlọ́run. The power in the word of God. The power in the what? In the word of God. Agbára tó ṣe kíni tó wà nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní Bíbélì wípé he sent his word and he healed them and delivered them from their destruction. If you are going to overcome the battle of life, you need the power in the word. I used to tell people, Jesus Christ himself, ó ṣe kíni? Ọ̀rọ̀ ni Jésù fi borí Sátánì. Ọ̀rọ̀ ni Jésù fi ṣe kíni? Only thou should not tempt thy God, thy Lord, the Lord thy God. Ìwọ ò gbọ́dọ̀ dán Olúwa Ọlọ́run rẹ wò. Ó tún wẹ hello bọ̀dá Jésù ẹ̀ máa bọ̀ sà. Take these stones. Ó mọ̀ pé ebi ń pa ẹ́ lọ́wọ́lọ́wọ́ o. Sọ́ di àkàrà kó o lè jẹ. Jésù ní pé hello bọ̀dá. That man must not live by bread alone, but by the word that proceeded out of his mouth. Tó o bá ní ọ̀rọ̀ Ọlọ́run sà, ogun ayé máa borí rẹ o. That is why I pity a lot of Christians today. They don't read the word of God. Wọ́n á máa gbàdúrà kiri ni ṣùgbọ́n wọn ò mọ ọ̀rọ̀ Ọlọ́run. Tó o bá ní ọ̀rọ̀ Ọlọ́run sà, tó o bá ṣọ́ra, definitely you will be overcome by the battle of this world. Ogun ayé máa borí irú ẹ̀dá bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ló ń gbé èèyàn ró. Ó ní ọ̀rọ̀ Ọlọ́run yé, ọ̀rọ̀ Ọlọ́run lágbára, ọ̀rọ̀ Ọlọ́run yé, àìkú ni títí ayé. Ọ̀rọ̀ Ọlọ́run yé ó dẹ̀ lágbára. Bíbélì ní pé bí ayé òun ọ̀run kọjá lọ, ọ̀rọ̀ mi kíkíní, the smallest out of his word will not go unfulfilled. And I used to tell people, tó o bá ti ka, tó o bá ti mọ ọ̀rọ̀ Ọlọ́run, you must not know the word of God alone. Number 1, memorize the word of God. Ọmọ tó ń pariwo yẹn ni mo bá yín sọ. Memorize the word of God. After memorizing, number 1, read the word. Number 2, study the word of God. Number 3, meditate on the word of God. Number 4, memorize the word of God. I said number 1, tó o bá máa lu ọ̀rọ̀ yẹn, you must number 1, read the word of God. Number 2, study the word. It is a different thing for you to read. It is a different thing for you to study. Wọ́n bèèrè lọ́wọ́ arákùnrin yẹn nínú Bíbélì. Wọ́n ní hello sir. Nǹkan tẹ́ ń ka iṣẹ́ ti ẹ̀yẹ yín, ó ní kò ti ẹ̀yẹ òun. Òun kàn ṣáà ń ka bí ẹni ka Daily Times ni. Ó kàn ń ka ọ̀rọ̀ yẹn kò yé. The Bible says, study to make yourself approved of the word. Number 1, read the word. Number 2, study the word. Number 3, meditate. Ìyẹn ni pé wàá ṣe àṣàrò nínú rẹ̀. Èèyàn kan lè bu John 3:16. Pastor, 1,000 pastors can pick John 3:16 and why they expatiate in different dimensions. Wàá máa wò pé báwo lè lè ṣe tún sọ tiẹ̀ yìí, báwo lè lè ṣe tí sọ tiẹ̀, nítorí ó ti meditate on it. After reading, you must study. After studying, you must meditate. After meditating, you must memorize it. Nítorí ọ̀rọ̀ yẹn ló máa wúlò fún ẹ o. Tógun bá dé, wàá wá ní hello, ẹ ti ẹ̀ gbọ́ bí a ti kọ́ ni. But ẹni tí ò mọ bí a ti kọ́, báwo ló ṣe fẹ́ lo bí a ti kọ́? Mo gbàdúrà fún ọ, ẹni ṣàmì látòní lọ ọ̀rọ̀ Ọlọ́run àti agbára rẹ̀ ó máa wúlò fún aráyé rẹ̀. Number 3, if you are going to check that agbára ọ̀rọ̀ Ọlọ́run, you are going to see in the book of Matthew chapter 4 from verse 1 to 8. Matthew 4, 1 to 8. Or Hebrew chapter 4 verse 12. Hebrew 4:12. Matthew 4, 1 to 8. Or Hebrew chapter 4 verse 12. Number 3, if you are going to overcome the battle of your life, number 3, you need what? Agbára ìgbàgbọ́, but power of faith. The Bible says, faith is the substance of things hoped for, the evidence of things not seen. Agbára tó ṣe kí ni tó ń bẹ nínú ìgbàgbọ́. A lot of Christians are praying today, but they lack the faith. Wọn ò ní ẹ̀mí ìgbàgbọ́, wọn ò ní ìgbàgbọ́. Obìnrin onísun ẹ̀jẹ̀, that woman with the issue of blood, ó sọ pé hello, I don't need to go. Mo ò need to run helter-skelter like other people. I don't need to ṣe kí n máa jà, kí n máa ṣe wàhálà. Let me just touch the hem of his garment.
The Bible says, among the midst of people, a máa rí àwọn tó ń fara kan Jésù lọ́jọ́ yẹn, but their life was stagnant. Ṣùgbọ́n obìnrin yẹn among the midst of people, ó ní pé òun fẹ́ fọwọ́ kan ìṣẹ́tí aṣọ ẹ̀, ó dẹ̀ fọwọ́ kan ìṣẹ́tí aṣọ Jésù. Lẹ́sẹ̀kẹsẹ̀, the Bible says, the woman with the issue of blood, immediately, kí ló ṣẹlẹ̀? The blood dry up. Jesus now said, hello, everybody wait. Who touched me? Àwọn apostles, àwọn disciples, wọ́n wò pé, Jesus, what are you talking about? Kí ló ń sọ yìí now? Among this crowd, among this multitude of people, bá a ṣe ń rọ́tà ń ṣe gbàgbàgbà yìí, ó ní wá ń bèrè pé ta ló fọwọ́ kan. Jésù wò pé, hello, Pétérù, shut up. You don't know what you are saying. Because that is the right-hand man of God. Jesus Christ, rather. Only you don't know what you are saying. I said, I know that a virtue have come out of me. I said, Tara, me jade. Lẹ́sẹ̀kẹsẹ̀, with panic and fear, with trembling, that woman with the issue of blood ran out. He said, sir, I am the one. Only pé, sir, I have been wondering about mo ti ná gbogbo owó tí mo ní, issue of blood ni mo ní. Jésù dẹ̀ sọ méjì, ó ní thy faith maketh you whole. Ìgbàgbọ́ rẹ mú ọ lára dá. Ṣé o ní ìgbàgbọ́ bí? Ǹjẹ́ kìí ṣe pé bó ṣe ń gbàdúrà náà tó bá tún parí àdúrà wá tó wò pé ṣé ìṣòro ikọ́ ló máa pa mí báyìí? Àṣẹ máa gbàdúrà náà. Mo ti gba bíríbírí, mo ti gba white, mo ti gba roundabout, mo ti yáṣọ sódì, mo ti fi epo, mo ti gbà wẹ̀tẹ́ pé àgbọn nìkan ni mo fi ń break. Yet your problem is still there because ó ṣe kíni ó ní ìgbàgbọ́. Bíbélì sọ pé àdúrà oníyè méjì òun ṣe kíni kò lè jẹ́ ìtẹ́wọ́gbà. In as much you doubt God in your heart, definitely there is no miracle. There is no miracle if you lack faith. Tí Ọlọ́run bá máa gbọ́ àdúrà rẹ, o gbọ́dọ̀ ṣe kíni, o gbọ́dọ̀ ní ìgbàgbọ́. Ẹni ṣàmì láàárọ̀ yìí, agbára tó fẹ́ máa waste àdúrà rẹ nítorí kò sí ìgbàgbọ́ nínú rẹ. Bó o bá ṣàmẹ́ lórúkọ Jésù, agbára yẹn kó lànà sọnù. Mo fẹ́ kó wá sọ̀rọ̀ tí woman kan sọnù Bíbélì. Ó ní ìgbà tó ní pé Jésù béèrè lọ́wọ́ rẹ̀ pé ṣé o ní ìgbàgbọ́ bí? Ó ní sà mo ní ìgbàgbọ́. Ó tún wá parí ọ̀rọ̀ yẹn. Ó ní sà ẹ tún ràn ìgbàgbọ́ mi lọ́wọ́. Mo fẹ́ kó sọ̀rọ̀ pé Olúwa ràn ìgbàgbọ́ mi lọ́wọ́. Olúwa ràn ìgbàgbọ́ mi lọ́wọ́. Oh my God, ṣé ọ ti ṣòpó ní ìgbàgbọ́ nìyẹn? Mo fẹ́ kó sọ̀rọ̀ pé Olúwa ràn ìgbàgbọ́ mi lọ́wọ́. Olúwa ràn ìgbàgbọ́ mi lọ́wọ́. You are going to see that one in the book of Ephesians 6 verse 16. Éfésù orí ìkẹfà ẹsẹ̀ ìkẹrìndínlógún. Ephesians 6:16. Number 4, because of our time. Àwọn áńgẹ́lì rẹ. If you are going to overcome the battle of your life, you must call your angels to action. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ bóyá òun ti ẹ̀ láńgẹ́lì. Akọ̀ṣẹ́ máa gbàdúrà. Bẹ́ẹ̀ni, everybody created to this world, God has destined one angel to work with you. Ọlọ́run ti yọ áńgẹ́lì kan fún ọ̀sà. Ǹjẹ́ ṣé òun lo áńgẹ́lì rẹ báyìí? You must call your angels to what? To action. You are going to see that one in Isaiah 37 verse 36. Èmi ò mẹ́ni tó ṣàmì. Gbogbo áńgẹ́lì yìí tó ti weak. Torí àwọn áńgẹ́lì máa ṣe kí ni? Ó máa ń rẹ̀ wọ́n. Gbogbo áńgẹ́lì rẹ tó ń ṣàìsàn. Áńgẹ́lì alágbára tó máa fi pààrọ̀ áńgẹ́lì rẹ. Tí wàá fi gbàdúrà tí ìyanu ẹsẹ̀kẹsẹ̀ á máa ṣẹlẹ̀. Bó o bá lè ṣàmì ni o, lórúkọ Jésù, ó yá Ọlọ́run kó pààrọ̀ áńgẹ́lì yẹn fún ọ. Ẹ mọ̀ pé tó bá ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láìpẹ́ yìí, and I see it as a great lesson. Wọ́n ní pé àwọn sójà kan wọn ò borí àwọn Boko Haram. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ní àwọn Chadian sójà wọ́n dìde, president wọ́n dìde, wọ́n ní ẹsẹ̀kẹsẹ̀ wọ́n dẹ̀ lọ invade wọ́n dẹ̀ borí wọn. Wọ́n pààrọ̀ àwọn áńgẹ́lì kan nìyẹn. Wọ́n ṣe kí ni? Wọ́n pààrọ̀ àwọn áńgẹ́lì kan. Wọ́n pààrọ̀ pé no, àwọn eléyìí ò lè borí, ẹ jẹ́ káwa dìde. Mo pa á ní àṣẹ áńgẹ́lì tó máa dìde nítorí ọ̀rọ̀ rẹ. Ẹ má gbàgbé Bíbélì sọ kankan. Ó ní the Bible says Daniel have prayed. Ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀ mẹ́. Olúwa wá sọ pé hello bọ̀dá, the very first day that you have prayed ni mo ti dá ẹ lóhùn. Mo ti rán áńgẹ́lì kankan gbé ìyanu rẹ wá. Ṣùgbọ́n Prince of Persia dá áńgẹ́lì yẹn dúró sọ́nà. Ó ṣe kí ni? Ó dá dúró pé hello bọ̀dá, ìwọ ò lọ́bi kankan. Ó ní gbèsè ayọ̀ ìtẹ́lẹ́nu ẹ̀. Jẹ́ kó mọ̀, ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run ti dáhùn àdúrà rẹ̀ 2000 years ago, láti year 2000. Ṣùgbọ́n títí dòní, you are still praying that same prayer. Nítorí wọ́n ti di áńgẹ́lì rẹ lọ́wọ́. Ẹni tó gbàgbọ́ tó ṣàmì láàárọ̀ yìí, gbogbo áńgẹ́lì òkùnkùn tó di áńgẹ́lì ìyanu tiẹ̀ lọ́wọ́. Every angel of Persia that have withhold your prayer, that is disturbing your own angel, bó o bá ṣàmì, áńgẹ́lì ìbínú Olúwa tó máa já áńgẹ́lì ìyanu tiẹ̀ gbà lórúkọ Jésù, ó yá kó dìde torí ọ̀rọ̀ rẹ lára.
sọ wípé áńgẹ́lì olúwa dìde kó gbèjà mi. ó rí i pé olúwa wò pé àbájọ tí Daniel ṣe ń gbàdúrà tí o kò yẹ kó yà lẹ́nu tó o bá ń gbàdúrà tó o bá rẹ̀ sí. Daniel gbàdúrà ọlọ́run rán èsì sí ṣùgbọ́n ọlọ́run ò mọ̀ kó ọlọ́run torí tọ́lọ́run bá ti dáyàn lóhùn ó ti kọjú sẹ́lòmíì. ariwo Daniel ló wá pọ̀. That is why the Bible say you must pray until your joy is full. tó o bá wá lọ gbàdúrà díẹ̀ tó o gbé wo ti sú mi jàre èmi kọ́ ni mo ti ń gbàdúrà sáà. If you stop praying, I used to tell people, if you stop praying, you stop living. tó o bá kọ̀ láti gbàdúrà á jẹ́ pé ayé ti sún onírọ̀rùn nìyẹn ó ṣètò àti kú nìyẹn. If you stop praying, you stop living, because if you lack prayer, that means you are ready to die. Daniel gbàdúrà ṣùgbọ́n ọlọ́run ti dá lóhùn lọ́jọ́ tó gbàdúrà ṣùgbọ́n áńgẹ́lì Páṣíà ó dí àdúrà yẹn lọ́wọ́. ọlọ́run ṣe wá rí ariwo ẹ̀ ta ló tún yọ mí lẹ́nu. Daniel ọjọ́ tó gbàdúrà mo ti dá lóhùn kí ló ṣẹlẹ̀. ọlọ́run wá tọ́ spiritual wife wọ́n ti dá áńgẹ́lì lọ́rùn. ok áńgẹ́ Michael ìwọ ò ráàyè tí ẹ ó yà dìde lọ gba áńgẹ́lì ìlẹ́jà lọ gbé níjà. èmi ò mẹ́ni tó lọ̀rọ̀ yìí láàárọ̀ yìí lónìí ni nítorí ikú àti àjíǹde Jésù lórúkọ Jésù ọlọ́run máa dìde ìgbéníjà fún ọ. mo fẹ́ kó sọ̀rọ̀ yẹn sọ pé olúwa ẹ rán áńgẹ́lì ìgbéníjà fún mi. áńgẹ́lì kí mo pè é ẹ tí ẹ gbàgbọ́ tẹ máa sọ̀rọ̀ sọ pé olúwa ẹ rán áńgẹ́lì ìgbéníjà fún mi. Number 5, that is where I will be stopping for today. Agbára ẹ̀jẹ̀ Jésù, the power in the blood of Jesus Christ. The power in the what? In the blood. Èmi tó bá máa di aago mẹ́ta ń sìn, a máa kan bàbá yẹn má gèlè wò. The power in the blood of Jesus Christ. Ó ní ó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ lórí Káfárì. Ẹ̀jẹ̀ Jésù jẹ́ iyebíye. Ó ní the blood, the book of Revelation chapter 12. On the blood, we overcame him by the blood of the Lamb and by the word of our testimony. Aṣẹ́gun nẹ̀ nípa kíni nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn àti nípa ọ̀rọ̀ ẹ̀rí wa. That means if you are going to overcome, you need to make use of what? The power in the blood of Jesus Christ. Mo fẹ́ kéèyàn kan sọ̀rọ̀ pé pariwo pé ẹ̀jẹ̀ Jésù gbà mí là. Ẹ̀jẹ̀ Jésù ṣe kíni? Jẹ́ ìwọ bóyá máa rí ọ̀rọ̀ yẹn sọ. If you are online with me, I want you to share 24 times. I fẹ́ lọ nú àdúrà. I want you to say, the blood of Jesus saved me totally. Sọ wípé ẹ̀jẹ̀ Jésù ó yá gba ayé mi là. Torí a máa lo agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ yẹn láàárọ̀ yìí o. Mo fẹ́ kó o jẹ́ àjọ pariwo àdúrà. Ẹ dìde lórí owó tó bá wà. Ẹ pe orúkọ Jésù. Mọ́mì tó o bá wà, ẹ̀yin tẹ́ wà online. Ẹ gbé fóònù yín síbi tẹ́ ti lè rí mi wò dáadáa. Mo fẹ́ jẹ́ ẹ dìde níbi tẹ́ bá wà nínú ilé. Ẹ jẹ́ àjọ gbariwo àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ wàá wá pe ẹ̀jẹ̀ Jésù ní ìgbà mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù Kristi ó yá ẹ dìde ẹ wá tú mi ilẹ̀ lónìí. Ẹ̀jẹ̀ Jésù ẹ wá ṣe kíni? Sọ́rí ibi tó wà nínú ilé yẹn, I want you to vibrate wherever you may be. Olúwa ẹ fi ẹ̀jẹ̀ yín tú mi sílẹ̀. Láàárọ̀ yìí nítorí ikú àti àjíǹde yín, Olúwa fẹ̀jẹ̀ yín tú mi sílẹ̀. Ẹ fẹ̀jẹ̀ Jésù tú mi sílẹ̀. Ẹ fẹ̀jẹ̀ Jésù tú mi sílẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀kan ẹ̀mí mímọ́ ẹ̀jẹ̀ Jésù Kristi nígbà mẹ́ta. Olúwa ẹ dìde kẹ́ ẹ tú mi sílẹ̀. Ó yẹ sọ́dọ̀ dúró. Yes. Ẹ̀jẹ̀ Jésù. Use your blood to set me free. Ẹ̀jẹ̀ Jésù tú mi lẹ̀. Ẹ ṣe àmì kan Jésù Olúwa wa. I have less than 10 minutes láti ìlú. Ṣùgbọ́n bá a ṣe ń kọrin, bá a ṣe ń gbàdúrà yẹn mo gbórin. A fẹ́ kọ́ láàrin ìṣẹ́jú kan. Mo dẹ̀ fẹ́ jókòó kọ́ pẹ̀lú ìtara. Ó ní ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó ṣọ́ mi Kávárì. Kó wá tú mi
sí ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Mo ní ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Calvary kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ o. Sílẹ̀ kó wá tú mi sílẹ̀ kó wá tú mi sílẹ̀ nínú ìdè àìrọ́mọbí nínú ìdè gbèsè o nínú ẹ̀jẹ̀ rẹ nípò ojú kan nípò àìsàn tí mo wà kó wá tú mi sílẹ̀ kó wá tú mi sílẹ̀. Sókè ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ ìwọ tó o bá kọ́ ọ máa dẹ̀ rọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run o ẹ̀jẹ̀ tó ṣàn ní Calvary o yé kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ jẹ́ lu ẹ̀jẹ̀ yẹn ní ìgbà kan Olúwa tú mi lẹ̀ lọ́wọ́ gbogbo ìgbèkùn tí mo wà. From every bondage that I am, Lord, use your blood to set me free. Use your blood to set me free of sickness. Olúwa tú mi lẹ̀ from the bondage of affliction. Olúwa tú mi lẹ̀ from the bondage of stagnancy. Olúwa tú mi lẹ̀ from the bondage of debt. Olúwa tú mi lẹ̀ lọ́wọ́ ìgbèkùn tí mo wà. Olúwa tú mi lẹ̀. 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 Oh yes, sir. Jésù. Ẹ tú mi sílẹ̀ sá. Ẹ fẹ́ ẹ̀jẹ̀ yẹn tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù Kristi. Gbèkú ayé tó di adìẹ mọ́ ẹjọ ẹyin tẹ́ ń wọlé ẹ máa bá mi ṣí ẹ̀rẹ̀ 24 times nínú ìgbèkú ayé tó wà bó o bá gbàgbọ́ tó o ṣàmì àmì àwọn àpọ́sítélì dà lórúkọ Jésù ẹ̀jẹ̀ Jésù tú ẹ sílẹ̀ ẹ̀jẹ̀ Jésù tú ẹ sílẹ̀ ẹ̀jẹ̀ Jésù tú ẹ sílẹ̀ ó tú ẹ sílẹ̀ ó tú ẹ sílẹ̀ nínú gbèsè ó yá máa tú nínú àìsàn máa já ní ojú kan máa já máa já máa já máa já nípò àìsàn máa já nípò ògùn máa já ẹ̀jẹ̀ Jésù máa tú ọ sílẹ̀ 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 pariwo pé blood of Jesus set me free. Blood of Jesus set me free. Ẹ̀jẹ̀ Jésù ṣe kí ni? I want you to pray this prayer now. Àdúrà mẹ́ta mọ́ ní fún wa. Adẹ̀ máa ṣorí ọ̀fẹ́. Ẹ pe orúkọ Jésù gbogbo ènìyàn. Ẹ sọ fún Ọlọ́run ogun bó ti ń ṣe wọ́n lé wọn nìyẹn. Ogun bó ṣe kí ni? Ó ṣe mí láàánú. Wọ́n á jẹ́ kẹ́lòmí ṣiṣẹ́, but they will never allow them to eat the fruit of their labour. They will allow some people, they will allow them to work, but nothing to show for it. I want you to pray. Ogun bó ti ń ṣe wọ́n lé wọn nìyẹn. Ó yá ẹ̀jẹ̀ Jésù. Ẹ fòpin sí láyé mi. Ẹ̀jẹ̀ Jésù ṣe kí ni?
ewu tó wà ńbẹ̀ ni pé tó bá wá lo ẹ̀jẹ̀ yẹn that means kò ní túmọ̀ sí ẹ ẹ̀jẹ̀ tó jẹ́ pé Jésù jìyà sí gidigidi ni o tó bá wá rí ẹ̀jẹ̀ yẹn lò it is dangerous ogun bó ti ń ṣe wọ́n lé wọn nìyẹn every battle that is the way it happens in their life they allow them to work but there is nothing to show for it if it is their house that is the way the mother suffered in the husband house that is where the father struggled and struggled till he died he was unable to achieve any success mo fẹ́ kó gbàdúrà ogun bó ti ń ṣe wọ́n lé wọn nìyẹn ó yá ẹ̀jẹ̀ Jésù tú sílẹ̀ lára mi ẹ̀jẹ̀ Jésù ó yá fòpin sí láyé mi ogun bó ti ń ṣe wọ́n lé wọn nìyẹn ó yá ẹ̀jẹ̀ Jésù dà ó yá fòpin sí láyé mi ó yá ìsọ́kà. ogun bó ti ṣe wọ́n lé wọn nìyẹn ẹ̀jẹ̀ Jésù the blood of Jesus set me free. ẹ̀jẹ̀ Jésù tú mi lẹ̀. àmì kan o Jésù Olúwa wá. ẹjẹ́ tú àdúrà yẹn gbà ọ̀rọ̀ yẹn ò yé lómi ogun bó ti ń ṣe wọ́n lé wọn bó ṣe máa ń parí ìrìnàjò wọn ayé wọn sínú àìsàn ni they always die in sickness. Don't worry about their house. I know them very well. They always start well, but they end poor. Wọ́n á jẹ́ kó bẹ̀rẹ̀ dáadáa ṣùgbọ́n inú òṣì náà ti ń lo ìlékù ayé wọn. Ṣé bóyá wọ́n máa ń gbìyànjú ni wọ́n máa ń tọ́mọ wọn ọmọ kì í jèrè wọn ni. Mo fẹ́ kó o gbàdúrà wọ́n máa ń jẹ́ kó tọ́mọ ni wọn kì í jẹ́ jèrè ọmọ. I want you to pray ogun bó ti ń ṣe wọ́n lé wọn nìyẹn wọ́n máa ń jẹ́ kó marry but àwọn ló máa ń tọ́jú ọkọ they will allow them to get married but all the load all the budget in the house it will be the wife that is catering for you. I want you to pray every battle that is how it happens in their life. Lord, by your blood overcome this battle for me. Nípa ẹ̀jẹ̀ rẹ Olúwa fi òpin sógun inú ayé mi ogun bó ti ń ṣe wọ́n nìyẹn ogun tó máa ń jẹ́ kó ṣiṣẹ́ dàálẹ̀ tí wọ́n ń jèrè iṣẹ́ tó ń ṣe ogun tó máa ń jẹ́ kí wọ́n fi àìsàn lò gbà má gbàgbé ìyá rẹ inú àìsàn ló kú sí bàbá rẹ kú sínú àìsàn gbogbo wàhálà tí ìyá rẹ ṣe kò jèrè wàhálà yẹn ó yẹ kó pariwo ogun bó ti ṣe wọ́n nìyẹn. mo pàdé ọmọbìnrin kan at 34 kò tí ì marry mo ní ẹ̀ lọ́wọ́ kí ló ṣẹlẹ̀ ó ní daddy that is not a problem my mother got married at the age of 38 my elder sister got married at the age of 37 my second sister got married at the age of 38 so me being 34 now it is not a problem I know when I get to that age I will also get married ogun bó ti ń ṣe wọ́n lé wọn nìyẹn ó ti wá gbà sí kámú I want you to pray bẹ́ẹ̀ ni ẹ sọ fún Ọlọ́run ogun bó ti ń ṣe wọ́n lé wọn nìyẹn wọn ò jẹ́ kọ́rọ́ ọmọ bí kíá wọ́n máa bímọ at the age of 40 wọn ò ní jẹ́ ẹni bímọ at the age of 40 tí ò bá ṣọ́ra kò ní kàrà jèrè ọmọ yẹn ẹ sọ fún Ọlọ́run ogun bó ti ń ṣe wọ́n lé wọn nìyẹn ó yá jáde láyé mi nípa ẹ̀jẹ̀ Jésù Olúwa fòpin sí Olúwa fòpin sí Olúwa fòpin sí ó yẹ sọ́jà sí láyé mi Olúwa ẹ bá mi fi òpin sí put an end to it in the mighty name of Jesus Christ. ẹ ṣe àmì o mọ́mí àti dáàdì gbogbo ogun bó ti ṣe wọ́n lé yín nìyẹn bó o bá ṣàmì láàrin ìsìn kí aago mẹ́ta ó tó lù bó o bá lè ṣàmì iná kò ti jáde lára rẹ. Oh my God àmì yẹn kò ní ìtumọ̀ sá ogun bó ti ṣe wọ́n nìyẹn every battle that allow them to live their life in abject poverty in your family
Every battle that say no, that is the way they do in their family. No, none of them succeed easily. But every battle that say none of them in their family achieve success. But every battle of promise and faith, every battle of debts, every battle of stagnancy, every battle of tears, lórúkọ Jésù, bó o bá ṣàmì lórúkọ Jésù, iná kò tí jáde lára rẹ. Nípa ẹ̀jẹ̀ Jésù, the Bible says we overcame by the blood of the Lamb. I am using the blood of the Lamb to prophesy now. Every battle of stagnancy, every battle of barrenness, every battle of sickness, every battle of affliction in your life, because you are hearing me this morning, by the blood of Jesus Christ, oh yeah, you are free in the name of Jesus. Ẹ jẹ́ àgbàdua kejì nítorí àkókò. Gbogbo ẹ̀dá àlàyé tó tì mí sógun, Olúwa tì sí kòtò. Gbogbo ẹ̀dá àlàyé tó ṣe kí ni? Gbogbo ẹni tó tì mí sógun, Olúwa tì wọ́n sí kòtò. Whosoever that have pushed me in battle, Lord, push them inside the grave. Gbogbo ẹni tó tì mí sógun, Olúwa ṣe kí ni? Gbogbo ẹni tó tì mí sógun, ẹ tì wọ́n sí kòtò. Whosoever that have pushed me in battle, oh Lord, push them inside the grave. Ẹ tì sínú kòtò. Gbogbo ẹni tó tì mí sógun, tó ní kí n máa jagun láàárọ̀, tó ní jagun lọ́sàn-án, tó ní jagun lálẹ́, gbégbé ò gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ àwọn. Olúwa tì wọ́n síbòjì. Ẹ tì wọ́n sí kòtò. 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 Ó yẹ ọwọ́ tó tì mí sógun, Olúwa tì wọ́n sí kòtò. Every hand that have hand over me for battle, oh Lord, hand over them to the grave. Ẹ kí àmì o, Jésù Olúwa wa. Àánú ẹlòmíì mi ò ẹlòmíì ò dẹ̀ gbàdúrà. Jẹ́ kí n jẹ́ kẹ́kọ̀ọ́ mọ̀ kankan, àyànmọ́ wà. Àyànmọ́ máa ń wà ṣùgbọ́n àkókò kì í dúró. Ọ̀rọ̀ yẹn ò yé yín. Àyànmọ́ máa wà, destiny is always still, but time waits for nobody. Kò ní dáa kó jẹ́ kó lọ fi nǹkan tó yẹ kó ṣe láti age of 30-40 kó ṣe lọ́ máa fi sí 70. Ọjọ́ àyànmọ́ ò níbi lọ, àyànmọ́ wà láyé èèyàn ṣùgbọ́n àkókò ò ní ṣe kíni, kò ní dúró. Ẹlẹ́ni tó pé 40 lánàá tó tún di 2021 tó náà fẹ́ tún celebrate 20, òun ṣe ìfẹ́ ṣe kíni, òun yìí fẹ́ celebrate 40. Tó bá celebrate 40, ẹ fi ilẹ̀, time will come. Kò ní sẹ́ni tó máa sọ fún ní ìgbà tí ẹ̀kẹ́ ẹ̀ bá ti ń hun jọ wọn tó bá sọ fún àwọn èèyàn pé 40 ni wọ́n á ní pé mọ́mì ẹ̀ ń parọ́ fún wa, dáàdi ìrọ́lẹ̀ ń pa. Mo fẹ́ kó o tú àdúrà yẹn gbà. Kò ní dáa kó o jẹ́ kó lọ wéṣì àkókò mọ́ ẹ lọ́wọ́ o. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo ọwọ́ tó tì mí sínú ogun, Olúwa tì wọ́n sínú kòtò. Every hand that hand over me to battle, Lord, hand over them inside the grave. Ẹ tì Ọlọ́run ju gbogbo wọn lọ sà. Bẹ́ẹ̀ ni, gbogbo ọwọ́ tó tì mí sógun, àkókò tó, Olúwa tì wọ́n sí kòtò. Bẹ́ẹ̀ ni, àdúrà ń gbà làwọn ọmọ Ọlọ́run ṣe kí ni náà ṣe ń gbàdúrà. Mo fẹ́ kó o pariwo àdúrà yẹn. Gbogbo ọwọ́ tó tì mí sógun, Olúwa tì wọ́n sí kòtò. Gbogbo ọwọ́ tó tì mí sínú ogun, tó ní kí n fàárọ̀ jagun, ó gbàgbọ́ ò sọ̀rọ̀, tó ní kí n fọ̀sọ́ jagun, tó ní kí n fi ọjọ́ alẹ́ jagun, Olúwa tì wọ́n sí kòtò. Ẹ pa. Lórúkọ Jésù Kristi. Ẹ tì wọ́n sí kòtò. Gbogbo ẹni tó ṣàmì ìlà,
mo rán àṣẹ Olódùmarè jáde sí yín mọ́mí àti dádì. Gbogbo ọwọ́ tó ní ẹ̀ ò ní bọ́ lọ́wọ́ àwọn. Gbogbo ọwọ́ tó ní ẹ̀ ò ní sinmi ogun. Ilẹ̀ lanu kágbára èṣù wọlẹ̀, kágbára Ọlọ́run dúró. Hallelujah. Gbogbo agbára tó lé ò ní sinmi ogun. Bó o bá ṣàmì lórúkọ Jésù ó yá kó máa wọ bojì lọ. Èèyàn kan sọ pé kò dá kó máa gbọ́ta ṣépè. Èèyàn kan ní kò dá ká máa gbàdúrà kọ́ta kú. Ó ní ó yẹ kó wà láàyè. Ó dẹ̀ ti gbàgbé wípé the Bible says suffer not the wish to be alive. Bẹ́ẹ̀ni mo ò mẹ́ni tó di ọ̀rọ̀ yẹn gbọ́ dáadáa ẹ̀ẹ̀mẹ́ta ládàá òróró lé Dáfídì lórí nínú Bíbélì. Ṣùgbọ́n nígbà tí Sọ́ọ̀lù wà láyé tí àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta rẹ̀ wà ńbẹ̀, Dáfídì ò dé ìpẹ́, kò dé ilé ọba, kò dé orí ìtẹ́ ọba. Ìgbà tí wọ́n ṣẹ̀kú táwọn mẹ́tẹ̀ẹ̀ta àtàwọn ọmọ àti Sọ́ọ̀lù, ìgbà yẹn ni Dáfídì tó ṣẹ̀ dé ipò ọba. Mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè, gbogbo agbára tó lóòní bọ́lọ́ àwọn wọn, gbogbo agbára tó ọwọ́ tó tiẹ̀ sógun, bó o bá ṣe àmì lónìí lórúkọ Jésù Ọlọ́run tì wọ́n sí bojì. Àtẹ̀yìn online members, àtẹ̀yìn physical member lónìí, gbogbo ọwọ́ tó tì yín sógun, tó ní ẹ̀ ò ní bọ́ lọ́wọ́ àwọn, tó ní kó fàárọ̀ jagun, tó ní kó fọ̀sọ́ jagun, tó ní kó tún fọjú alẹ́ ṣagun. Bó o bá lè ṣàmì ni lórúkọ Jésù ọwọ́ yẹn lónìí ó yá kí Ọlọ́run tì wọ́n sí bojì. Ẹ̀yin abiyamọ yìí dà, gbogbo agbára tó fẹ́ sọ ẹ́ di aládùúrà lọ́jọ́ tó yẹ kó o máa jèrè ọmọ, gbogbo agbára tó ní ẹ fílẹ̀ ìgbà tó yẹ kó jèrè ọmọ ló máa tó máa gorí òkè àdúrà kiri. Bó o bá ṣàmì látòní lọ agbára yẹn ó yẹ kó gbiná sọnù. Mo ní agbára yẹn kó máa gbiná sọnù. Mo ní agbára yẹn kó máa gbiná sọnù. Ẹ jẹ́ àgbàdúrà kan tó kù kí ìsúre fún gbogbo wa. Ẹ pariwo, ẹ sọ fún Ọlọ́run, ẹ̀mí má dìde lára mi. Ẹ̀mí kí mo pè é? Every spirit of not being elevated. Wọ́n ní bàbá rẹ̀ ò dìde, kí lòun wá fẹ́ dìde fún? Ìyá rẹ̀ ò jẹ́ ní, ìyá rẹ̀ ò dìde. Mo rẹ́lòmíì ó sọ pé ìyá òun oríṣi ọjà 5 ní ìyá òun tà. Títí náà ìyá rẹ̀ tó fi kú náà kò jẹ́ èèyàn. Ẹ̀mí kí ni mo pè é? Ẹ̀mí má dìde lára mi. Kí ló fẹ́ kó ṣe sí? Jáde. Ẹ̀mí ni o, a máa báyàn jẹun, a máa báyàn mu, a máa báyàn wẹ̀, a máa báyàn lọ ilé ìgbọ̀nsẹ̀. I want you to pray. Every spirit of not being elevated in my body, go out by fire. Jáde lára mi. Gbogbo ẹ̀mí má dìde tó wà lára mi. Ó yá jáde. Bá iná jáde. Bá iná jáde. Bá iná jáde. Bá iná jáde. Ẹ̀mí má dìde. Ẹ̀mí má jẹ́yàn. Ẹ̀mí má ṣàṣeyọrí. Ẹ̀mí má bímọ. Ẹ̀mí má lọ́kọ. Ẹ̀mí má láya. Jáde. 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 Ó yẹ jáde. Jésù. Ẹ ṣe àmì yẹn nígbà kan, Jésù Olúwa wa. Ẹ jẹ́ àtúrò àdúrà yẹn gbà nígbà kan mọ́. Mo fẹ́ kó tọ̀ sà mọ́mì, mo rí ọmọbìnrin, mo rí woman kan, wọ́n àìsí ìdàgbà díẹ̀, wọ́n á ti máa wọ 50 going to 52. Ṣá mọ́mì ìgbà tí woman yẹn máa sọ̀rọ̀ ó ní wọ́n jẹ́ kóun fi ọkọ 7 kò dẹ̀ bímọ kan nílé kankan. Ẹ̀mí má kíni, ẹ̀mí má bímọ ló wà lára rẹ̀. Mo fẹ́ kó gbàdúrà. Mo bá ọ̀dọ́bìnrin kan pàdé sà mọ́mì ọmọbìnrin orí òkè Ọlọ́run kọ́lé láti wá pàdé. Mo gbọ́ pa ìtàn ẹ̀ lórí òkè Ọlọ́run kọ́lé. Sà kí ló ṣe? Ó jẹ́ tó bá ti ṣe marriage báyìí, tó bá ti fẹ́ ṣe wájú wọ́n fún láàyè àti ṣe introduction, ṣùgbọ́n tó bá ti wà ní registry lẹ́sẹ̀kẹsẹ̀ wọn ò ní mọ ibi tí àwọn èèyàn ti wá àtẹ́gùn àti èèyàn, wọ́n á dẹ̀ ná gbogbo àwọn tó wà ní registry. Wọ́n á ṣe kí ni? Wọ́n á nà wọ́n atọ́kọ ìyàwó àti ìyàwó gbogbo wọn á nà wọ́n jáde. Ibẹ̀ ni wedding parí sí o. Ó dẹ̀ ṣe nígbà 8.
pẹ̀lú oríṣi ọkùnrin 8 orí ìkẹsàn-án ló ti gbàdúrà tí mo ní kó gbà yìí pé ẹ̀mí má lọ́kọ jáde lára mi torí ẹ̀ tó òun fi àdúrà yẹn ṣeré 8 ló ṣe different registry bọ́bá ti bẹ̀ wọ́n ní ó tó stage kan báyìí tó bá ti ṣe báyìí gbogbo wọn tún máa wẹ̀ nítorí wọ́n ti mọ̀ pé nǹkan kan á ṣẹlẹ̀ mo fẹ́ kó gbàdúrà lórí ìkẹsàn-án tó ti wá ṣe wọ́n ní pé ó wà ní ṣọ́ọ̀ṣì yẹn ló ń ṣe wọ́n ń ṣe lọ́wọ́ rẹ̀ ó tún wá ń wẹ̀yìn wọ́n ní pé wòlíì yẹn wá sọ pé ẹ̀ ló ṣọ́ọ̀ṣì ọlọ́run ló wà ìjọ agbára ló wà irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ níbí báyìí ọjọ́ ìlọ́lọ́run fòkù sí mo ní kó gbàdúrà ẹ̀mí má lọ́kọ ló wà ní ayé rẹ̀ obìnrin tí mo sọ fún ẹ pé ó lọ́kọ 7 yìí títí ó fi wọ 52 years ó nọ́kọ 7 ó dẹ̀ kéré tó lo ọdún 5 nílé ọkọ kọ̀ọ̀kan wọ́n wèsì ẹ̀ mo fẹ́ kó gbàdúrà ẹ sọ fún ọlọ́run ẹ̀mí má ṣe rere lára mi ìwọ tó ń wojú olúwa fọmọ sọ̀rọ̀ ẹ̀mí má bímọ lára mi ó yá jáde lára mi ẹ̀mí má ní aya ẹ̀mí má bímọ ẹ̀mí má ṣàṣeyọrí bẹ́ẹ̀ ni jọ hello ǹjẹ́ jẹ́ mọ̀ pé kéèyàn kó nàkọ́tọ́ kó tó rí mìíràn ẹ̀mí kan ni ẹ̀mí ni má rà láàánú o every spirit of not seeing an helper bẹ́ẹ̀ ni wà á rí i pé èèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ ó ń rólù ràn lọ́wọ́ you are unable to see an helper ẹ̀mí burúkú ni I want you to pray ẹ̀mí má rà láàánú jáde lára mi ẹ gbọ́ àwọn òbí Ayọ̀mídé Ọlọ́sàn wọn ò rí aláàánú ṣùgbọ́n ọmọ yẹn ẹ̀mí yẹn ò sí nínú ayé rẹ̀ ó rí aláàánú ìyá Esther Ajayi dìde ìrànlọ́wọ́ fún mo fẹ́ kó o gbàdúrà ẹ̀mí má rà láàánú lára mi ó yá jáde ẹ̀mí àgàn ẹ̀mí má rí ọmọ bí lára mi ó yá jáde ẹ̀mí má ṣe rere jáde ẹ̀mí má lọ́kọ jáde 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 ẹ̀mí má dìde jáde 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 ó yẹ sọ́dọ̀ ẹ̀mí má ṣe jáde ẹ̀mí má fi ìrọ̀rùn dìde ẹ̀mí má tẹ́gbẹ́ jáde lórúkọ Jésù Kristi. jáde jáde lára mi lórúkọ Jésù Kristi. pẹ̀lú àṣẹ Olódùmarè àṣẹ àti kọ́ńpẹ́ àyà yóò pa àwọn àlejò wọ́n á fi ìbẹ̀rù bójó sá jáde níbi kọ́ wọn fún wọn èmi ò mọ ẹ̀mí tó wà lára rẹ ìṣẹ̀mí àìsàn ni bó bá ṣe ń bọ́ nínú àìsàn kan á tún wọnú àìsàn mìíràn ẹ̀mí má rà láàánú oh my God ṣe Ọlọ́run mo gbọ́ ilé ìbáyìí ẹ̀mí àdánìkàn gbé ẹ̀mí má ṣe rere ẹ̀mí má rí aláàánú ẹ̀mí má tẹ́gbẹ́ ẹ̀mí promise and fail ẹ̀mí má lọ́kọ ẹ̀mí má bímọ I don't know that spirit every spirit of limitation spirit of stagnancy spirit of not seeing an helper of destiny spirit of carrying your load by yourself spirit of promise and fail I don't know who I'm talking to you this morning as you shout 3 amen and 3 fire nínú àgọ́ ara rẹ ló wà ní lórúkọ Jésù àmì mẹ́ta fire mẹ́ta dà ó yá iná tí jáde níbẹ̀. Fire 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 gbogbo ẹ̀mí tó lóòní jẹ́ èèyàn sẹ́ gbogbo ẹ̀mí tẹ́ ẹjọ́ ń jẹ tẹ́ ẹjọ́ mu gbogbo ẹ̀mí tẹ́ ẹjọ́ ń sùn tẹ́ ẹjọ́ ń jí gbogbo ẹ̀mí tó ti fi limitation sí àṣeyọrí rẹ every spirit that have limited your breakthrough every spirit that want to waste your time every spirit that say you will not get married on time mo wí pẹ̀lú àṣẹ Olúwa bó o bá ṣàmẹ́ lórúkọ Jésù àmì mẹ́ta fáyà mẹ́ta dà iná Olúwa ó yẹ kó ti jáde lára rẹ. látọ̀ni lọ ó yẹ kó o lọ ṣe rere. As from today, oh my God, látọ̀ni lọ ẹni ṣàm ó yá lọ ṣe rere.
obìnrin yìí dà tó ṣàmì, ọkùnrin tó ṣàmì dà, ọfà àìsàn tó ń bá ayé rẹ gbé yìí, ọfà àìsàn, every spirit of sickness, every power that say you will never be free from sickness. Mo many tó lọ̀rọ̀ yẹn. I don't know who owns that word. Is it hypertension? Is it diabetes? Is it coronavirus? I care less about that sickness. Is it Ebola? I come against them by the power in the name of Jesus Christ. Every spirit of sickness in your body, lórúkọ Jésù, ó yá lànà jáde. Ẹ̀mí ìgbèsè, ẹ̀mí ìgbèsè, ẹ̀mí ìgbèsè, ẹ̀mí ìgbèsè, ẹ̀mí ìgbèsè lára ìwọ obìnrin yìí, lára ìwọ ọkùnrin yìí, lórúkọ Jésù, ó yá jáde. Mo ní ó yá jáde. Gbogbo ẹ̀mí tó lóòní láàánú. Every spirit that say you will never see an helper. Every spirit that say you will never see the husband of your destiny. Every spirit prophesy today. Lórúkọ Jésù, ó yá ẹ̀mí yẹn lára rẹ. Bó o bá gbàgbọ́, ó yá lànà jáde. Ẹ̀mí tó lóòní jẹ́ èèyàn. Ẹ̀mí tó lóòní gbọ́mọ tiẹ̀ jó. Ẹ̀mí tó láwọn ọmọ rẹ ò ní ṣàṣeyọrí bí wọ́n ò ṣe ṣàṣeyọrí. Bó o bá ṣàmì látòní lọ nínú ayé gbogbo yín, ó yá iná kó tẹ̀ jáde. Látòní lọ ó yá kó rá àánú gbà. Mo ní kó rá àánú gbà. Ikú àti àjíǹde Jésù ó yá kó mú ire wá fún ọ. Mo ní ikú àti àjíǹde Jésù yìí lórúkọ Jésù kó yí ayé rẹ padà. Ókè, mo ti gbọ́ Olúwa, mo kéde rẹ̀ bí wòlíì Olódùmarè. Ohun rere tó kú lára rẹ, ohun rere tó ti kú nínú ilé rẹ nítorí Jésù jíǹde lọ́jọ́ kẹta. Ohun rere tó dòkú yìí, aláàánú tó dòkú, ìrànlọ́wọ́ tó dòkú, ìgbédìde tó dòkú, àgọ́ ara rẹ tó dòkú, ilé ọmọ rẹ tó dòkú, ọkọ rẹ tó wà nígbèkùn, aya tó yẹ kó o fẹ́ tó wà nígbèkùn nítorí ikú àti àjíǹde Jésù. Àdàbí Jésù ò bá jíǹde ló dẹ̀kù. Ṣùgbọ́n in as much Jesus resurrected, everything dead in your life, every of your help that is dead, ìwé ìgbélú tó sọdòkú, ìwé ìgbélú tó fẹ́ gbà l'Amẹ́ríkà láti US tó sọdòkú nítorí òun gbọ́ mi láàárọ̀ yìí, iṣẹ́ gidi tó sọdòkú yẹn látàárọ̀ lọ lórúkọ Jésù ó yá kó jíǹde padà. Mo ní látàárọ̀ lọ ó yá kó jíǹde padà. Látòní lọ mo ní kó jíǹde padà. Ókè, mo gbọ́ Olúwa ní kéde rẹ̀, ẹni ṣàmì a máa tú ìtàn ayé rẹ kọ. Látòní lọ, your story will become a history in Jesus' name. Gbogbo ọfà àìsàn yẹn ó yẹ kó jáde. Ohun tí ò múnú rẹ dùn yẹn tó náwó lé lórí yìí lórúkọ Jésù ó yẹ kó lànà jáde. Ẹ̀yin òbí tẹ́ wà ń bí látàkọ́bí dàbí gbẹ̀yìn ọmọ rẹ lórúkọ Jésù ò ní mọ bójì wọn. Látàkọ́bí dàbí gbẹ̀yìn rẹ lórúkọ Jésù àwọn ayé ò ní fi kú ọmọ sẹ̀ ọ̀rọ̀. Látàkọ́bí dàbí gbẹ̀yìn rẹ lórúkọ Jésù ó yá kó lọ ṣe rere nírọ̀. Ibi rere tó nira fún ìyá láti dé, ibi rere tó nira fún ìwọ bàbá láti dé nítorí o ti bí àwọn ọmọ ológo lórúkọ Jésù ó yá kó lọ fi rọrùn débẹ̀. Bàbá màmá wàá jẹun ọmọ. Oh my God, ṣàmì, mo ní wàá jẹun ọmọ. Mo ní wàá jẹun ọmọ. Níbi tó ṣiṣẹ́ ìrànlọ́wọ́ sí lórúkọ Jésù ó yá lọ jèrè níbẹ̀. Àṣẹ lolúwa ní pàbá yáàkà ríbú àlìmásúndà yáfà éèkà tá àlìmásáìdà. Níbi tó ṣiṣẹ́ ìrànlọ́wọ́ sí láti inú oṣù kẹrin lórúkọ Jésù ó yá lọ jèrè níbẹ̀. Ẹgbọ́n mi sà, orígun mẹ́rin ni ayé ní. Adẹ̀wà lóṣù kẹrin. We are in the month of April, which is the 4th month. And the world is divided into 4. That is the north, the east, the south, and the west. Orígun mẹ́rin láyé ní. Mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè. Ẹni ṣàmì látorígun mẹ́rin àgbáyé. Bó o bá gbàgbọ́ tí àmì rẹ̀ tayọ, ó yá lọ rí ìrànlọ́wọ́ gbà. Mo ní kó rí ìrànlọ́wọ́ gbà. Ẹnìkan ṣoṣo tí ọ̀rọ̀ rẹ̀ máa ká lára tó máa ní no, I want to help you. Ọ̀rọ̀ Ayọ̀mídé Ọlọ́sàn ó ká ìyá Esther Ajayi lára. Ìyá Esther Ajayi dẹ̀ yí ayé ọmọdé yìí padà. Aláàánú tí ọ̀rọ̀ rẹ̀ máa ká lára. Obìnrin tó fìkanra ṣàmì ìdá. Bàbá tó fìkanra ṣàmì ìdá.
year 2020 April nítorí látorígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé nínú oṣù kẹrin ó yá kó o bá a pàdé. Ó ṣe Ọlọ́run èdè náà rẹ̀ tí mo pè olóore tí kì í sí ìrègùn yá kàfàlì màrún bí àṣàdálìà olóore tí kì í sí ìrègùn, the helper of destiny that will not say, oh, if it's not because of me you can never get to where you get to today. Olóore tí ò ní sọ pé tí ìbá ń ṣe mi ò lè ṣe rere, tí ìbá ń ṣe mi ò lè jẹ́ èèyàn. Olóore tí kì í sí ìrègùn, bó o bá gbàgbọ́ tó o ṣàmì ìgbàgbọ́ ó yá bá pàdé. Mo ní ó yá lọ bá a pàdé, ó yá lọ bá a pàdé, ẹ bá a pàdé. Bíbélì wípé ọba ò lè sùn nítorí Mọ́díkáì, ẹni tó máa olóore tí ò ní lè sùn nítorí ọ̀rọ̀ rẹ tó máa nínú mọ́mí ẹ wá bí èlò lẹ fẹ́ fi bẹ̀rẹ̀ òwò. Testimony yẹn ti ṣẹlẹ̀ nínú ayé ọmọ mi kan Ghana. Ó pè mí ó ní bá dádì àdúrà yín ti gbà, èèyàn kí n lọ kakuléètì iye tí màá ṣe kí ni tí màá fi bẹ̀rẹ̀ òwò. Ó dẹ̀ kakuléètì ẹ̀ ó ní ó dẹ̀ kó lé òun lọ́wọ́. Olóore tó máa bá pàdé tó máa sọ̀rọ̀ rẹ dayọ̀ lójijì tó máa mú inú rẹ dùn, ohun tó ò lè ṣe lọ́dún pípẹ́ tó máa fi gbé ṣe láàrin oṣù mẹ́ta. Ẹni gbàgbọ́ tó ṣàmì lórúkọ Jésù ó yá lọ bá wọn pàdé. Àṣẹ Olódùmarè gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ràn ìpè yìí lọ́wọ́, ẹ̀yin online member tí ẹ̀ ń ràn ìpè yìí lọ́wọ́, ẹ̀yin physical member tí ẹ̀ ń ràn ìpè yìí lọ́wọ́ láti máa get data, láti máa repo, láti máa ṣe ohun gbogbo lórúkọ Jésù ọwọ́ yín ò ní kàn sálẹ̀ àpò. Ọlọ́run ìgbédìde á máa gbé ayé yín dìde. Ẹ máa ṣe rere nírọ̀rùn, ẹ máa ṣe rere nírọ̀rùn, ọ̀rọ̀ yín máa dayọ̀, ọ̀rọ̀ yín máa dayọ̀. Ẹ ní rí kú ọmọ, ẹ ní rí kú aya, ẹ ní rí kú ọkọ. Látòní lọ kẹ́ ẹ ṣe rere kí a tó parí àdúrà 30 days yìí. Ẹni ṣàmì lórúkọ Jésù ó yẹ kó bá àánú pàdé. Ọlọ́run àwọn bàbá mi wọ́n fi gbàdúrà fún gbogbo yín sà, bẹ́ẹ̀ látòrí bàbá mi Apostle Ayọ̀délé Babalọ́lá bá títí dórí bàbá mi Gabriel Adédìtì Oyèlámì, bàbá mi Timothy Olúwọlé Ọbádáre, bàbá mi Ọládèjì Samson Àkàndé Ẹ̀dẹ́, bàbá mi David Olúlànà Babájídé, Ọlọ́run bàbá mi Isaac Akínyẹlé, Ọlọ́run bàbá mi Samuel Babátúndé Òní. Mo kó àwọn ìpè mo fi gbàdúrà fún gbogbo yín níbi tí ẹ ti ń rí àtakò tẹ́lẹ̀ lórúkọ Jésù kẹ́ lọ ṣàṣeyọrí níbẹ̀. Èyí tí mo wí Ọlọ́run fàánú dáhùn. Jésù Kristi agbára wa. Bring out your fruit. Ẹ mú èso yín jáde báyìí. If you are with your fruit, type that prophet you are with your fruit. Ẹ mú èso yín jáde. Ẹ nà èso yẹn sókè. Ẹ má gbàgbé. Just type that you are prophet you are with your fruit. Ẹ má gbàgbé from tomorrow láti ọ̀la lọ tó jẹ́ on the 11th it's going to be 9 p.m. Nigerian time. 9 p.m. Nigerian time. The first 10 days, we thank God for the first 10 days. God bless you, you are with your fruit. The first 10 days is what? It's 8 a.m. in the morning. But the second 10 days, which is 11 to 20, is going to be 9 p.m. Nigerian time. I want you to be prepared. The second 10 days, testimony ní gbogbo àmàmúwa lórúkọ Jésù. Ó yá, okay. Ẹnà èso yẹn sókè gbogbo èèyàn. Dídé dúró, ẹnà sókè. Mo wí pẹ̀lú àṣẹ Olúwa. Kí a tó parí oṣù kẹrin, ẹ ṣàmì, ayé yín máa léso rere. Oh my God. Èso tó kó dání. Ó so èso lórí ìyá rẹ̀ lára ayé ṣe ká. Mo wí pẹ̀lú. Okay, you are innocent, you have your fruit. God bless you, man. Okay, Julieta from Italy, God bless you. I prophesy this year 2020, you shall be fruitful in the mighty name of Jesus Christ. Okay, God bless you, Mr. Bolaji from India. You have your fruit with you. God bless you. Mo pa ní àṣẹ ni. Àwọn agbára kejì rẹ̀ látòní lọ ohun rere tó ti ṣàwátì nínú ìrìn àjò yín tẹ́lẹ̀ pẹ̀lú májẹ̀mú èso yìí lórúkọ Jésù ó yá kẹ́ lọ ṣe nírọ̀rùn látòní lọ. Every good thing that has become scarce in your journey, I prophesy as from today, oh yeah, it shall become fruitful in the mighty name of Jesus Christ.
Money, you shall become fruitful in the mighty name of Jesus Christ. Látọ̀ nílọ ò ní yàgàn rere. O ṣàmìyàn kò ní túmọ̀. Money ò ní yàgàn rere. Money ò ní yàgàn rere. Àṣẹ ni ò ní yàgàn rere. Year 2020 April, lórúkọ Jésù, you are going to have full testimony in Jesus' name. You are going to have full testimony in the name of Jesus Christ. Thank you, Lord, for unanswered prayers. In Jesus' mighty name we have prayed. Ẹ máa ka Psalm 71 sínú èso yẹn. Ẹ ka Psalm 71 sínú ẹ̀ nígbà mẹ́ta. Ẹ wá jẹ. Tó o bá ti jẹ tán, wàá wá gbàdúrà, Olúwa jẹ́ kí ayé mi ó léso. God bless you. Oh, God bless you, Mr. GB from South Africa. God bless you, sir. Psalm 71, read it 3 times. Into that fruit. After eating it, you will say, God, in every ramification of my life, let my life be fruitful. So, from tomorrow, which is on the 11th, you will join us 9 p.m. Nigerian time till on the 20th. 9 p.m. Nigerian time. And on the 30th, it's going to be the birthday Thanksgiving. And àwọn nǹkan tí Olúwa ní àgbàdúrà sílẹ̀ ń wò lẹ́yìn. Àwọn omi oyin kankan yìí, òun lẹ́ ń wò lẹ́yìn. On the 30th, Olúwa ní ká pín fún gbogbo ènìyàn pátápátá. Ká pín omi yẹn fún gbogbo ènìyàn. Àwọn ìránṣẹ́ Ọlọ́run wọ́n ti ń bá mi gbàdúrà sí. Bẹ́ẹ̀ ni, wọ́n ti ń bá mi gbàdúrà sí. On the 30th, Olúwa ní ká pín fún gbogbo ènìyàn pátápátá. 30th, àárọ̀, Olúwa ní ká fún gbogbo ènìyàn. That is going to be my birthday day. And it's going to be Thanksgiving all the way around. I pray for you. Before that day, you will have divine testimony in the mighty name of Jesus Christ. Amen. And if you want to call me after the prayer, 080-3946-2147. 080-3946-2147. That's my WhatsApp line as well. And my number is also displayed on the screen. I prophesy, if you are going to meet tomorrow night, which is a man need testimony. Money lórúkọ Jésù, gbogbo a máa jọ ní testimony. I heard your psalm, the psalm, watch it, I'm letting you, the psalm you are going to read inside your honey and handkerchief. In your psalm 13, read light on the first. Olúwa ní ká gbàdúrà sórí handkerchief àti oyin. And we have been praying and I've been giving psalms from day 1. And today being day 10, you are going to read Psalm 10. Psalm 10. Lema kasinu handkerchief àti oyin yẹn. Day 1 is Psalm 70. Day 2 is Psalm 84. Day 3 is Psalm 4. Day 4 is Isaiah chapter 60, verse 1 to 20. Isaiah 61 to 20. Day 5 is Psalm 24. Day 5, Psalm 24. Day 6 is Psalm 121. Day 7 is Psalm 27. Day 8 is Psalm 72. Day 9 is Psalm 41. Today, which is day 10, is Psalm 10. Ẹ kà sínú oyin, ẹ kà sínú handkerchief yẹn. 30 psalms. 30 different psalms lolúwa ní ká kà sínú oyin àti handkerchief yẹn. Tó bá wá di on the 30, àwa sọ fún wa bá ṣe máa lò. Lórúkọ Jésù, a máa ní testimony. Number mi yẹn náà ni WhatsApp line mi. God bless you all. See you 9 p.m. tomorrow by God's grace. Do have a lovely Good Friday and lovely Easter. God bless you. I love you all with the love of Christ.